أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. ياسين والقرآن الحكيم. bẹ́ẹ̀ ilẹ̀ bá ara yín yóò ti sú yín. Allah takhafu alayhim wala hum yahzanun. Tajabu lillahi wa rasuli. ọlọ́mọ jẹ́ lọ́ọ̀sì. Min ba'di ma asabahumul qari'u. bẹ́ẹ̀ bá wá lọ́ọ̀sì ọlọ́mọ jẹ́ lọ́ọ̀sì. Lilladhina ahsanu minhum wattaqu ajrun azim. mo fẹ́ ìtọ́jánu méjèèjì. Alladhina qala lahumun nasu inna nasa qad jama'u lakum فأخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل على لا إله إلا له ربنا على لا إله إلا الله وحسبنا الله لا إله إلا الله ربنا لا إله إلا الله حسبنا. سألتك يا ربنا سألولا وكبر لشيخ مرابي الورى وأن بسكا أبانا صديقا سجاو الكتاب رشيد الورى وأنزل إلهي على شيخنا فبلغ له ربنا في ذلك يا وكل الورى وصلي إلهي على أحمد محمد طه شبيل لقد جبت عنا بسخس يا شيخي وأنت بروي تقابل ورى فسيدي يا إلهي رضاك لشيخي بقد وتابل مويل ورى وأنت العفو وأنت olùwà parí àmú àbálà nàìjí balíwàrà àlàálà àìlàlà ọ̀bùnà àìlàlà ọ̀bùnà. bisimilayi kul huwa Allah. الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يكن له كفوا احد. والعادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. آمين. إلهكم لقب وكان على صلي على صلي صلاة محسنة على سيد المحسنين. افوكني لهم باباتا على صلي صلاة محسنة على سيد المحسنين وعلى آله وصحابه وسلم آمين. إكيالهم ولا لهم كما بان محمد صلى الله عليه وسلم. إكيالهم ولا لهم كما بان صحابي أن محمد صلى الله عليه وسلم. إكيالهم ولا لهم كما بان على أن محمد صلى الله عليه وسلم. إكيالهم ولا لهم كما بان يا أن محمد صلى الله عليه وسلم. àṣẹ́kùbọ̀ orí kẹ́nẹ̀
gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ lérigun mẹ́rẹ̀ẹ̀rin ayé pàápàá jùlọ nínú Ìlọrin wa yìí afọwọ́ sínú wọn afa akọmọkéwu nínú wọn àwọn aládàáni nínú wọn àwọn onímọ̀díwù nínú wọn àwọn afọ oníhàntú ọ̀dọ̀ àwọn afọ njálàbí tí wọ́n ṣe wàhálà fọlọ́hún tí Islam ò fi parẹ́ ọlọ́mọṣàbà kẹ́ gbogbo wọn. Àmín. ó fi wá dérí àwọn èyí tó hàn táwa náà bá bẹ́ẹ̀ látẹ̀rí bàbá wa Gbárígídómà. Rahimahullahu ta'ala. bàbá wa Sheikh Adam. Rahimahullahu ta'ala. bàbá wa Sheikh Kamaluddin. Rahimahullahu ta'ala. bàbá wa Àgbàlagbàjì. Rahimahullahu ta'ala. àtàwọn àgbàlagbà kọ̀ọ̀kan tọ́lọ́run fi wọ́n sí ọ̀ṣọ́ sádùúgbò kọ̀ọ̀kan ọlọ́run àfààní rẹ̀ bí ọmọ sábà wa kẹ́ wọn. Àmín. wá wà lùbáríkà bẹ́ẹ̀ ìyá wa àti gbogbo wa torí wọn pé táwọn kan kẹ́rẹ̀ lọ́dọ̀ rẹ̀ sí wọn alájà wa Zainab tí wọ́n bọ́ síwájú ọlọ́run òyìn jimá tó lọ àwa wọn ni àjọ ń bẹ láyé kọ́lá tá a jọ ń palẹ̀ máa wẹ̀ ọlọ́lọ́mọ iye ń táwọn náà ń fẹ̀mí rán ipe nú àwẹ̀ yìí nǹkan báyìí ni mo fẹ́ ṣe ìpalẹ̀mọ́ tiwọn àti wọ́n ń palẹ̀mọ́ lọ́dọ̀ ọlọ́run ni. Allahu Akbar. wọ́n náà wá bíra rẹ̀ ìpalẹ̀mọ́ tiẹ̀ níbo ni wọ́n náà ń palẹ̀mọ́ lọ. mo kí ẹ̀yin ọmọ olóku ibi ẹ̀pẹ̀lẹ́ akukadàlọ́ ọlọ́run a kí n pé ẹ̀pẹ̀lẹ́ ń tó ṣe yìí a sì tún kí n pé ẹ̀pẹ̀lẹ́ ń tí ò tún ní ṣe yín mọ́ mo kí gbogbo ẹ̀yin àfa àtẹ̀mbẹ́ ń jòkó látẹ̀rí bàbá wa imam Damallahu ayatahu. ọ̀fìdélé àfa mi tá a bá ọ̀rọ̀ lẹ́nu wọn Damallahu ayatahu. bàbá wa Mujahid Damallahu ayatahu. àti alájì mi dáadáa àfa wa alájì wa Nahla lọ́la ẹ dákun súnà wọn gẹ́gẹ́ alájì wa Abdulgafar lọ́la mo kí bàbá wa tí wọ́n ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá wa tafsiri láàyè níyì ẹ kú palẹ̀ mọ́ ọlọ́njọ́ jásí pẹ́yìn náà ni Àmín. ọlọ́run wa jẹ́ ṣe pẹ́ Àmín. ọlọ́njọ́ wa náà ṣe pẹ́ Àmín. wọ́n á kí bàbá tajọ́ wá láti ilé iṣẹ́ òye àsìn Wal Qur'anil Hakim. ọlọ́mọ fi nǹkan kan sàláfíà yín o. ẹ̀yin yá wa mo kí ẹ kú ara fẹ́ra kù alájà tún kú láàrin yín náà nù. ẹ̀yin wọn ni bí wọ́n bá ṣe ìyàwó ẹ jọ máa dámọ̀ràn bàbá kó mọ àjọ máa dámọ̀ràn wọn ni ẹ lọ bàlájà tani ó dáná mẹ́gà tani wọ́n ní yọ dáná àdúrà tí wọ́n kú mẹ́nu fa afa mahmudu tasa wadi mina duniye. tasa wadi mina duniye fa innaka ilu wa badiri fa inna limauta la sakana silo tasa wadi mina duniye fa innaka ilu wa badiri fa inna limauta la sakana silu naimuka fi dunya kanati dunya meni olo wala kanati dunya tadumu li aliya la kana jami'ul anbiya ibumuhi bi akhbar Allah bi sayyidi alikihi yamutu bima fi lahu min hayati kama qala kullu man ala al-ardi innahu yamutu likarahati mauti ra'aytu bani dunya rijala wa niswata yaguruna anfasahum bimata'i laqad mata khayru li
fúngbà díẹ̀ ni. law kanati dunya. àwọn tí wọ́n tẹ̀ Ìlọrin tí wọ́n ṣe wàhálà pẹ̀lú mímọ́ wọ́n mà ti kú. law kanati dunya. àwọn ọmọ tí wọ́n bí wọ́n mà ti lọ. tadumu li aliya. àwọn ọmọ kéwù wọn ò sí láyé mọ́. tadumu li aliya. mọ́gàjí tó pilẹ̀ ilé kálukú wọ́n ti lọ. tadumu li aliya. lakana jami'u li abiya ibi umuri. ẹ wo àwọn tí wọ́n jọ bí ìyàwó yìí nígbà kan náà ẹlòmíì ò bímọ láyé nínú wọn. lakana jami'u li anbiya ibi umuri. à ń pẹ̀lú àwọn kan ni wọ́n jọ wọlé ọkọ ọlọ́run pé kẹ́mi tí wọ́n gùn wọn ò rí ìlò tó bí ìyá yìí ti lò. jami'u li anbiya ibi umuri. yọ tí wọ́n wọlé ọkọ àwọn pẹ̀lú àwọn kan ni wọ́n jọ ṣèyàwó ńjọ́ náà àwọn òbí mọ tí wọ́n fi kú. jami'u li anbiya ibi umuri. má bọ̀. bí akhbara Allahu bi sayyidi khalqihi. ọlọ́run ròyìn ayé fàánà Muhammad. yamutu bimauti bima fi lahu min hayati. ọ sọ fún anabi pé gbogbo ẹni tí ń lọ ayé wọ́n ń lò fúngbà díẹ̀ ni wọ́n padà kú mẹ́. kama qala kullun man halali ardi no. àwọn tí wọ́n ṣe àwọn tí wọ́n bí èmi pẹ̀lú rẹ̀ lẹ̀ àwọn dà ṣé gbogbo wọn náà wọ́n ti lọ. yamutu bí karati mauti. ayé ti pọ̀ bẹ́ẹ̀ yẹn ti pọ̀ tó bókù ti pọ̀ tó lálùkìyámà ayé tèmi pẹ̀lú rẹ̀ náà mẹ́mẹ́. ra'aytu bani dunya rijala wal ziwata. ẹni àwọn èèyàn máa ń pa mí wọ́n pè ọ́ pé ọ wá ṣe dáadáa oníkè tásìkò. rijala wal ziwata. wọ́n pè ọ́ pé wàre ni ọmọ wù ọlẹ́sì kéré. rijala wal ziwata. wọ́n ní ọbẹ̀rù ọlọ́run ikú dé lójijì oníkè ṣerú yín. rijala wal ziwata. alọ́bọ̀ọ́sọ àwọn ẹgbẹ́ rẹ tí wọ́n kú sáwọn ṣe rí ibu. rijala wal ziwata. yaguruna anfasahum bimatahi. lakọ́dímẹ́ta. lakọ́dímẹ́ta khayrul alamin muhammadu wàásù abo tora wàjúmúlàtú àlì. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. nánú qaddarna bayna al-maut nánú qaddarna. نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل مثلكم ونسيكم فيما لا تعلمون. نحن قدرنا بينكم الموت. alọ́lọ́mọ tí ọkọ̀ọ̀kọ̀ kú láàrin wa. قدرنا بينكم الموت. wọ́n yẹ fàgbà tó kú lọ́dọ̀ tiwa là á ti ń fàgbà tó ọlọ́run fàgbà tó lọ́dọ̀ rẹ̀. قدرنا بينكم الموت. ọlọ́run lè pa ìyá ń jọ mi kó ní kọ́ ọmọ ọmọ bẹ́ẹ̀. قدرنا بينكم الموت. àìmọye ọmọ ló ti kú ṣáájú yẹ. قدرنا بينكم الموت. báwọn bàbá kan ṣe yajú lẹ́ni tí wọ́n sì sin àwọn ọmọ wọn. قدرنا بينكم الموت. báwọn kọ̀ọ̀kan ti yajú lẹ́ni tí wọ́n sin ìyàwó wọn. قدرنا بينكم الموت. gbogbo ọmọràn ọkọ àtìyàwó yóò já lógìgì ń jọ mi ọlọ́run wàá pé kíyàwó sin ọkọ rẹ̀. قدرنا بينكم الموت. àìmọye ọmọ ló dágbére fóbi rẹ̀ fẹ́ dé wọ́n padà parẹ́ sájò. قدرنا بينكم الموت. wọ́n ọ̀rọ̀ àwọn tí wọ́n jáde ńlé tí wọ́n wọlé mẹ́ni. بينكم الموت. wọ́n ọ̀rọ̀ àwọn tí wọ́n láwọn ń bọ̀ tí wọ́n bọ̀ mẹ́. بينكم الموت. وما نحن بمسبوقين على أن نبدل مثلكم وننشئكم فيما لا تعلمون على أن نبدل مثلكم. àpẹẹrẹ lọ́lọ́run fi hàn wá láyé ipe kò sẹ́ni tí ó jù sáyé. على أن نبدل مثلكم. máa ń sèǹso bàbá ìpè dáadáa ni ọlọ́run máa ń wù ọ́. على أن نبدل مثلكم. wọ́n ń kọ́sẹ́ rẹ lẹ̀ ọ̀sán àtòru yìí náà ní ń gbó kálukú. على أن نبدل مثلكم. ìjọ tí kálukú ti ń bọ̀ wáyé iná ni wọ́n ti fi ti expiry date ìjọ tó tán wọ́n ti fi lé ọlá. على أن نبدل مثلكم. akẹ́kọ̀ọ́ ò lè pààyàn ọlọ́run ní ń pààyàn. أن نبدل مثلكم. oṣó kan ò lè pààyàn ọlọ́run ní ń pààyàn. أن نبدل مثلكم. wọ́n lágbára kí wọ́n dè ọ́ mọ́lẹ̀ ni wọn ò lè pa ọ́. أن نبدل مثلكم. bọ́ ọ bá sàárẹ̀ títí bọ́lọ̀ ń bá lò ní kú ò ní kú. أن نبدل مثلكم وننشئكم فيما لا
àmọ́ bẹ́ẹ̀ ti pọ̀ láyé náà. Àlá ànúbádìlà mísàlẹ̀kùn. ń pààrọ̀ yín ni ìyá wa alájà wa Zainab bẹ́ẹ̀ mi wọ́n ti bọ́ níyì báyà wọ́n tún ti bí wọ́n bò mí. Ànúbádìlà mísàlẹ̀kùn. àwọn náà ti lo ayé nbìkan kó tó tuntun pa dé yìí. Ànúbádìlà mísàlẹ̀kùn. a máa lọ a máa bọ̀ náà ni. Ànúbádìlà mísàlẹ̀kùn. bọ́ọ̀ bá ti sì í tó dáadáa bọ́ọ̀ bá ti kú òní yìí kò sí náà kan tọ́wọ́ ẹ̀mí rẹ ẹran tí ń rọ bí ẹnu kún ọkàn rárá tún fi ẹ̀mí rẹ bọ̀bẹ̀ ó tún bẹ̀rẹ̀ ayé mi nù. Ànúbádìlà mísàlẹ̀kùn. bọ́ọ̀ bá fẹ́ jẹun yà púpọ̀ àwa jẹran tí wọ́n bí níṣu èrè àbáyé ti sùn. Ànúbádìlà mísàlẹ̀kùn. gbogbo ẹran kí ni ọkàn yẹn ṣebí wọ́n jọ nẹgbẹ́ yìí ni. Ànúbádìlà mísàlẹ̀kùn. ẹ̀dá kan làwọn náà àìmọ̀wá wù lọ́sọ̀ wọn dẹni tí ń dáwọ́ délẹ̀. Ànúbádìlà mísàlẹ̀kùn. èyí tó dáa jù ni kó wu are kó lè tún wọ bọ́dẹ̀ ànẹ́bí yìí padà. Ànúbádìlà mísàlẹ̀kùn wà ló ń ṣe àkó fìmà látàlámọ́. ànẹ́bí yìí sá tí a yí sókù ọlọ́run ló mọ iye ìyá wa yìí tí ó pe alájà mọ́ fẹ́ dé tí ó bẹ́ mi lọ́rùn ìyá rẹ̀ mọ́. ìyá rẹ̀ ń jọ kan ẹlẹ́kùn ẹsẹ̀ kìíní ìkọ́ sọ̀rọ̀ dá lóhùn àbá mahmudu. Qala li ummihi inna asidara daru fanai. lójoojúmọ́ ni mo ní wọ́n tọ́ ọba jàfa. àfa ni wọ́n tọ́ bá jẹ́ àfa. ọ̀dà bíi kò jẹ́ káwọn tí wọ́n bí ọ kó o ṣe ríire lára rẹ̀. ọ̀dà kò jẹ́ àwọn tí wọ́n bí ó ṣe rere lára rẹ̀. máa ṣe wáàsí fún wọn o. máa ṣe wáàsí fún wọn. ní tí wọ́n torí ẹ̀ràn lé kéwùnù kọ́ ọmọ wa fọ̀rọ̀ ọlọ́run bọ́ wọn. màmí báyìí ni ẹ máa ṣe inú tẹ́ ẹran wa lọ́ọ́ ké báwọn àfa wa ti kọ́ wa ní. gbogbo ọmọ tó bá ọlọ́run fẹ́ ṣàánú òbí ẹ̀ ni. Ànábì Ìsá wọ́n sọ fún ìyá rẹ̀. Inna asidara daru fanai. ọlọ́yin ta ń lò yín ayé tí tán lógìgì ni. Wal akhiratu daru baqai. Darul Fanai Daru libanai. wọ́n tọ́lọ̀ ń kẹ́ eré tó ń sá ni kówó rí ọmọ tán Daru libanai. ọ̀ ń sáré kí dúkìá rẹ̀ ọmọ parẹ́ Daru libanai. onílé ń Táíwò kótó o tún fẹ́ nínú unity Daru libanai. gbogbo ọlá rẹ̀ ọlọ́run ò sí nínú ẹ̀ ayé nìkan ní bẹ́ẹ̀ nínú ẹ̀. Wa daru libanai. jẹ́ ń sọ fún ọ ń ṣe wáàsí fún ọ lónìí ilé tọkọ tẹ́ńjọ kan Wal akhiratu Darul Fanai daru libanai. gbogbo àwọn mọ́nsá tá à ń kọ́ lónìí yóò padà di tẹ́nìkan ò ní kọ́mọ́lọ́la Wa daru sawali. ayé yẹ lógìgì owó tí ń bẹ lọ́wọ́ rẹ ni ọ padà dolówó àná Daru sawali. ọ padà dẹni tí wọn ò ní pè mọ́ Daru sawali. owó rí òní bá gbà mú mọ́ bọ́ bá dásìkò kan Daru sawali. gbajúmọ̀ rí ọ padà wọ mi àwọn tí wọ́n mọ gbajúmọ̀ ṣe tiẹ̀ ju tiẹ̀ lọ ọlọ́wọ́ padà gbé wọn dìde. Daru sawali. má bọ̀ Wal akhiratu daru baqai. ntọ́ ọba ṣe láyé ní ntọ́ bá da òun nìkan ni òní tán fa Daru baqai al akhirah. fowó rẹ ṣeré kó lè pàdé àánú ọlọ́run. Al akhiratu daru baqai. na oore sí ọlọ́run nínú ọlá rẹ kọ́lá náà má bàa parẹ́ Al akhiratu daru baqai. máa sáré bọ́ ọba já sọ́dọ̀ ọlọ́run lógìgì bí àwa yìí ti já síbẹ̀ kí ló fi pàdé ọlọ́run. Daru baqai. wọ́n náà fàṣẹ rẹ ṣe dáadáa Daru baqai. wọ́n náà fowó rẹ ṣeré Daru baqai. má bọ̀ Fan yawmahu. ó ní wọ́n ya mi. فانطلقا إلى البلاد فكان في يسومان نارا. ọ sọ fún ìyá rẹ̀ ó ní yọ da ẹja kó kúrò láàrin àwọn ẹlẹ́ṣẹ̀ yìí ẹja kó lórí òkè. فكان في يسومان نارا. ìyá anabi Isa ọgbọ́ sí ọmọ rẹ̀ lẹ́nu wọn á kó dérí òkè ni nígbà wọn débẹ̀ يسومان نارا gbogbo ọ̀sán wọn àwẹ̀ ni wọ́n fi ń gbà. ويقومان ليلا.
gbogbo òru wọn náfìlà ni wọ́n fi yàn wọ́n máa sì sin ọlọ́run lọ́sàn-án wọ́n sì yan náfìlà lóru. yakulani mi warakil janna. àwọn méjèèjì ọ̀jẹ̀ ń jẹ ìbàjẹ́ wọn ọ̀jẹ̀ aráàmù yakulani mi warakil janna. ewé ni wọ́n ń jẹ lérí òkè wọn ọ̀jẹ̀ nǹkan aráàmù. wa yashrabani min ma'il bahri. omi tó bá sun nínú àpáta iná làwọn méjèèjì máa mu. famakasa ala zalika samana tawila. wọ́n ń gbé bẹ́ẹ̀ fúngbà pípẹ́ wọ́n ń lo ìsẹ̀mí bẹ́ẹ̀ mo ní kí bàbá tó fún kínní lóhùn. bàbá ta fún kìíní lóhùn díẹ̀ sí i. ẹ̀yin ọmọ ìpínbà àti máa pariwo ohun. tawila. ẹ yóò bá nẹ́bi dáadáa. àṣàṣì ọ̀tá kọ́pa wọn. àfàwọn Abdullahi Salati ọlọ́run bá wa kẹ́ wọn. rahimahullah. wọ́n a máa jí sí ọlọ́run taratara wọ́n máa ń tẹ̀mítẹ̀mí. jí sí ọlọ́run taratara tẹ̀mítẹ̀mí. bẹ́ẹ̀ ni kankan kọ́ káwọn èèyàn lè gbọ́ kí wọ́n lè lónà ẹ̀. kí wọ́n lè lò ó ní. bẹ́ẹ̀ náà ni abáṣá sì ni rahimahullah ta'ala. baba Sheikh Kamaluddin rahimahullah ta'ala. ọlọ́mọṣà bá kẹ́ wọn. àmín. wọ́n ń gbúrò abáṣá sì ni wọ́n á ní wọ́n bá ara kẹsẹ̀ tí wọ́n wá jọ kan. wọ́n ara kẹsẹ̀ tí a fà wá. wọ́n á kí kẹsẹ̀ tì náà bọ̀ bí baba ti wò ó baba ní pápápá ah bó ti tóbi tó yìí náà ní tó fi gbogbo ara ní ṣiṣẹ́ ọlọ́run. baba wa rẹ ni ti ń ṣe bẹ́ẹ̀ tá n pe ọlọ́run mẹ́jọ ló kú àfi kẹ́ bí àwọn eléńjì ní pé ẹ sá mọ́ pa wọ́n. wọ́n ń ṣe lọ́hùn níbẹ̀ wọ́n ń ṣàdúrà níbẹ̀. summa inna isa abatasa tayawni min alijabali ila batinil wadi. ọ sọ̀kalẹ̀ lókè ńjọ́ kan ọlọ́run fẹ́ kí ya àwọn jẹ èso òun fẹ́ wá èso lọ fún ya àwọn nígbà tí mo ń gbogbo ọmọ tó ọba máa tọ́jú ya rẹ̀. gbogbo ọmọ tó ọba máa tọ́jú ìyá rẹ̀. o lè ránu ọlọ́run. àfa ló lè lánà ọlọ́run. Ànábì ló ṣe mí lè mọ̀ fẹ́ni tọ́ba ya àti bẹ̀bẹ̀ láyé tó tún wá wọlé. Ànábì yìí sáwá ń tọ́jú yẹ. ọ sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. falamma bitaja malakul mauti. kúrò nílé tán iná ni màláíkà kú wọlé. faqala assalamu alayki ya Maryamu. ikú bá sálámà sí Àyíṣà ó ní wọ Mariam. assalamu alayki ìkẹ́ ọlọ́run kọ́ máa bá ọ. ya Maryamu. má bọ̀. as-saimatu. wọ́tọ̀ fẹ́ràn kọ́ ọmọ gbàwẹ̀ ìkẹ́ ọlọ́run kọ́ máa bá ọ. al-qaimatu. wọ́tọ̀ fẹ́ràn kọ́ ọmọ yẹn náfìlà ìkẹ́ ọlọ́run kọ́ máa bá ọ. qalati man anta. ọ ṣe ìyá nílé mọ̀ ọwọ́ wo báyìí pé láti gbọ́ àti déyìn látọ̀dún yìí ààrẹ èèyàn rí man àwọn anta. méjì náà là ń bẹ níyì ọwọ́ bíi pété lẹ́yìn. fa inna jildi qad kishara min sawtika. ó ní bó ti sálámà sí mi ara mi ń gbẹ ẹ̀rù ń bà mí ìrírú èèyàn báyìí rí ta ni. wa tarakili min aibatika. látàyè mi ti lọ ìmọ̀ tí ń ṣe mọ́ pẹ̀lú ẹ̀rù jẹ̀jẹ̀ rírí tí mo rí ọ. qala malakul mauti. màláíkà kú bá sọ fún ya Àyíṣà pé ala allasi la ariyamu sagira li sigiri. ó ní ana alladhi ala allasi èmi tó rí yìí èmi tó tí mo dúró wájú rẹ̀ yìí. la ariyamu sagira li sigiri. èmi kì í ṣàánú ìkéré ìkéré ẹ méje ń payá rẹ̀ máa pa ìyá ọmọ tó kéré. sagira li sigiri. mo ti pa ọmọ lójú bàbá ẹ̀ rí. sagira li sigiri. ẹ̀mẹ́yẹ ilé ọlá ni mo ti sọdá oró. sagira li sigiri. ẹni ó wúlò láàrin ìjọ mo pa kò wúlò mọ́. sagira li sigiri. ẹni tí ń yọ àwọn èèyàn nu wàhálà mo pa mo dà àwọn èèyàn sádẹ̀wò. sagira li sigiri. èmi lèmi máa bàtọ̀ máa jẹ́ lẹ́gbà tí ọba sí ẹ̀ mọ́. wàlá àríyá wàlá kìrámù kabira li kabiri. èmi yẹn sì ń sànú ẹni ó dàgbà ikọ́ sẹ̀sẹ̀ rí sẹ́ni àsìkò tí ìyá rẹ̀ ọmọ jẹun ọmọ ni máa pa ìyá náà dànù. wàhálà
قابض لأرواح ولا أكرم كبير لكبر. èmi kì í ṣàánú ẹni tó jẹ́ pé ọ̀sẹ̀sẹ̀ rọ́nà táwọn tíyà rẹ̀ wàhálà tíyà rẹ̀ àti bàbá ṣe wọ́n wá fẹ́ máa jẹ́ kò sí ní tọkàn mi èmi á pa ìyá lógìgì. لا أكرم كبير لكبر. àìmọye èèyàn ni wọ́n ti fún níṣẹ́ ipò di pírẹsidẹ́ǹtì tíyà rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní gbádùn mo sì pa ìyá àti bàbá rẹ̀. كبير لكبر. àìmọye èèyàn iná ẹ̀ ni wọ́n fún lápọ́tímẹ́ǹtì ipò ṣeríire tí mo sì pa àwọn òbí rẹ̀. كبير لكبر وأنا قابض لأرواح. àwọn tí wọ́n ti ń kú láti jọjọ́ yìí èmi ti ń pa wọn ni mo dé. قابض لأرواح. àwọn baba ńlá baba Isa tí wọ́n ti kú èmi tí mo pa wọn mo dé yìí. قابض لأرواح. wọn náà níyàwó ní baba láyé mọ́ èmi tí mo pa wọn méjèèjì mo dé. قابض لأرواح. má bọ̀. قالت يا ملك الموت. ẹ rí ìyá Ànábì Isa wa ń gbọ́n Mariam gbà tó gbọ́rọ̀ yìí. قالت ọ wá sọ fún un ó ní wọ́n kú. سائر جئت أم قابضا. kí ló dé kí lẹ fẹ́ ṣe wá kí mi ní abẹ́ wá pa mí. سائر جئت أم قابضا. ṣe wá wò mí wò ní abẹ́fẹ́ mẹ́mí mi kú láyé. سائر جئت أم قابضا. kí là ní ẹ̀yin tẹ̀ fi wá bí. قال الملك màláíkà kú wá sọ fún pé. استعيدي للموت يا مريم. mr idu استعيدي للموت. gbogbo ntọ́ ọba fẹ́ sọ tètè sọ òní ló kú o. استعيدي للموت. ntọ́ ọba mú tètè mú òní lọ ráyé mọ́. استعيدي للموت. gbogbo ntọ́ ọba fẹ́ sọ tètè sọ kalẹ̀ òní ló kú o láyé. قالت lọ́ba sọ fún pé. أفلا تحزن لي حتى يرجع حبيبي. ó sì ṣe sùúrù fún mi kò sọmọ mi lé. أفلا تحزن لي حتى يرجع حبيبي. ọmọ tí ń sọ àsọlẹ̀ fún òsínbì ó ti lọ bí kan. حتى يرجع حبيبي. dágbére fọmọ mi nígbà tí ẹ kú ìsàsàsọlẹ̀ mo ní tí ìbọmọ mi sọ kí n dágbére fún. وقرة عيني. ẹni tí mo ní fẹ́ yín lẹ̀ fún náà nù òun náà ni òsín lé yìí bó o ní ti rọrọ̀ bá sọ níjọ́ tí ìyá àti yín fẹ́ kú kí ló rí bá yín sọ. وقرة عيني. kí ló rí bá yín sọ ikú ọjọ́ orí yín bá sọ kankan. àìmọye ọ̀rọ̀ àṣírí nìyá yín gbé lọ́rùn tí ọ̀rẹ́ ni tí ó bá sọ. ẹni tí ó wọlé ti màmá tẹ́ẹ̀jọ́ ń dámọ̀ràn ta ló kù tẹ́ mọ̀ bá dámọ̀ràn báyìí. aṣọ ọ̀bùra yín ló ti yà yí o. ìyá tó ṣe wàhálà lérí yín àìmọye ìgbà ni yáyọ̀ jẹun torí kẹ́yìn ó lè jẹun ìyá náà ló kú láyé. alimọ. wàhálù lẹ́sùn tó kiri wọ́. tagafalu alihubada ṣẹ́bi wálé ara mi. sẹ́yìndò lìyàwó mi tẹ̀dímà lóbi. dúkìá wá sí àwàlá yóò dúró mìíràn azimi. ẹ̀rí ìyá Ànábì Ìsá ní bá ń bẹ ikú pé dákun kí àwọn ọmọ mi ó dé. kọ́lá lámú mi rẹ́ bí sàlíkà. ó ní kò sírú ọ̀rọ̀ ni láàrin èmi rẹ. lámú òmìnira bí sàlíkà. ọlọ́run tó ní wọ́n á pa ọ̀ sọ pé ọmọ kan lọ bì kan bọ́mọ rẹ bá ń bẹ́ ń bẹ́ bọ́yá ọlọ́run lè tìjú ọmọ rẹ èmi ọmọ àmì mi ò lẹ́nìkan tí tìjú mi ti pa ọ́ sínú lóde yìí. wà iná máa alẹ́ àbùdù máa mú un. àṣẹni látọ̀dọ̀ ọlọ́run ikú òní ló kú ò láyé ọmọ rẹ ò sí ń lé ọwọ́ lé kò sí ń tọ́kàn mi òní náà ló kú. wàlá ánstẹ̀tíù láàstẹ̀tíù alẹ́ àkíbi dàrúrà bàrú dọ̀tà. mo ti wà yín mọ́ rí mi ní rí èèyàn bu bí dùn ti kéré mọ̀ ní ìtóbẹ̀ kí n pa bí kì í bá ṣe pé àṣẹ ọlọ́run bá ní n pa. àtà àkíbìdù àkìfìmọ̀ òdì kì á sá. àdéhùn ọlọ́run ní gbébi tó wà yín náà lọ́tàn sí òní náà ni ó sì jẹ́ àsìkò yín náà sì ni onílọ́ra yín mọ́. kọ́lá má bọ̀. kọ́lá tí òun ìyá mẹ́lẹ́kùn yìí máa ń ti. bàbá ni wọ́n màláíkà kú. astasi lẹ́mùtù lé àmì ìlà ìtàlá. mo fara mọ́ sí ọlọ́run. lè gbé ọlọ́run lásìkò tó ibi
tí parí sí náà ni. li'amrillahi ta'ala. yàrá náà sùn ni wò jí mẹ́. li'amrillahi ta'ala. àìmọye ọ̀rọ̀ ni wọ́n ti tò kalẹ̀ tí wọ́n ò rí parí. li'amrillahi ta'ala. àìmọye àdéhùn ní bẹ́ńlẹ̀ láàrin àwọn àtẹ̀yẹ tí wọ́n ò rí músẹ̀. li'amrillahi ta'ala. alọ́lọ́mọ yẹn tí wọ́n fẹ́ ṣe lẹ́yàwẹ̀ tí wọ́n ń dájọ́ ìyàwó ẹlòmíì. li'amrillahi ta'ala. yá ìbánimọ̀ gbà fáṣẹ ọlọ́run. famudi amrillahi fadana minha. àmọ́ ṣe sùúrù yẹ yẹn náà fila. famudi amrillahi fadana minha. wakabidaru wabitọ́ isale isalatu wasalamu fi salikali wakiti. àsìkò tá a wí anabi isa ọmọ ẹgbẹ́ aburú ti sèun lé kọmọ ẹgbẹ́ ìyá àwọn ti kú ọ̀rà gbogbo ntí ọ̀rà ọba di ẹrù ńlọ gbé fún ya rẹ̀ nígbà tí ó gun òkè ni. ata dakhala wakitu li ishai al-akhirah. ẹ kú onú òjò ata dakhala wakitu li ishai al-akhirah. anabi isa pẹ́ kó tó dé ní dèédé aago 8 lálẹ́ iná ló tó gun òkè ni torí pé inú ìlú jìnnà síbi tí wọ́n ń gbé nígbà tí ó gun òkè. falamma sa'ida al-jabala wa ma'ul hashishu wal-baqalu nasara ilayha. ó kó àwọn èso dání téyà rẹ̀ ó fi sínú ó kó ọ̀gẹ̀dẹ̀ dání ó kó àpù dání téyà àwọn ọjẹ́ yóò fi sínú náà tó gun òkè ọba báyà rẹ̀. nasara ilayha wa hiya na'imatun fi mihrabiha. ìwò ó dúró díẹ̀ ó rí i pé wọn ò gbérí sókè ó wá wò pé bọ́yá wọn ń ṣe náfìlà ni. fasọ́nà. ń bọ̀ ìrò pé ó dà pé wọ́n ń ṣe náfìlà ó ti rẹ̀ wọ́n bóyá wọ́n ti sùn lọ ẹ méje ń disturb wọn. fáwadọ́ àlẹ́ àṣìṣù wá sẹ́kìbálà lèmi wá ọba. ọba gbé oúnjẹ tó gbé dání ọba gbé lọ bí tóun náà ti ń sin lọ́hùn pé tí wọ́n bá jí wọ́n á jíṣẹ́ fún wọn pé òun ti dé. wàlámùyẹ sàlìkọ́ ìmọ̀ ìlàlẹ́ẹ̀lì. máa yẹn náfìlà gbọ́ wá ṣe sáà anabi yìí sábà wò pé ọjọ́ ti lọ ó ti yẹ kí ayọ̀ parí àdúrà. sọmọnà sọ̀rọ̀ ilà ọ̀hún mi. ọba padà olóhùn lọ́wọ́ yẹ àwọn níbi títí ń kírun. fanadé bisa òtẹ àsìní. lọ́ba gbé yẹ níbi tí ìyá rẹ̀ wà lọ́ba gbé ìyá rẹ̀. bisa àsìní. lọ́bọ̀ wàkọ́lí bẹ́ẹ̀ kọ̀ṣíyìn asàlámù aláìkì ya ummu. ó gbé ìyá rẹ̀ pẹ̀lú ariwo ó ní kí ọlọ́run kọ́ máa bá wọ̀ yá mi. kọ́dí àjábọ̀ lé ìlú. ilẹ̀ ti ṣú Wá. ẹ̀ tí sínú ọjọ́ ti lọ. wà fútàrà sàìmúnà. gbogbo àwọn tí wọ́n ń gbàwẹ̀ náà wọ́n ti sínú ti pẹ́ ẹ̀yin náà sínú. wọ́n kọ́fàlì àbídúnà. gbogbo àwọn tí wọ́n ń sin lọ́hùn àsìkò tí wọ́n ń sinmi ní ẹ̀yin náà sinmi. fàmà bàlùkì látẹkùn mí náà. ìyá mi kí ló dé látẹkùn mí náà. ẹ sì wò mí ẹ tiẹ̀ dáhùn. fàjà ọ̀fàkọ́lá ìnàlíbàdì náà mi àlàwàtọ́. tọ́ oníbóyọ̀rùn ń dààmú wọn ẹ jẹ́ ń fi wọ́n lẹ̀. ẹ̀yin náà wọlé ẹ bá màmá tí wọ́n bí ìgbà tí wọ́n sùn. àṣẹ màmá ti kú. ẹ dí ẹ bókù yá yín. ẹ jí wọn wọn dáhùn. ẹ pè wọn wọn gbọ́ mọ́. anabi Isa náà pè ya tiẹ̀ òun náà gbọ́ mọ́. nígbà tí ó wá padà ó wá di lẹ́lẹ̀ kẹta ó tún padà lọ. summa istakbala al-mihraba wa lam yakul shay'an. ọba tún padà lọ́dọ̀ ya ó ní lam yakulu shay'an. lam yakul shay'an. ẹ wá ní jẹun ni. lam yakul shay'an. ebi ti gbọdọ̀ máa pa yín. فلم يزل قائما فنادى بصوت خصين ọba pe ara pẹ̀lú ohun ọrùn tí ń pariwo. وقلب مغموم bí ti ń pè bẹ́ẹ̀ lẹ́mí rẹ̀ ń gbẹ̀. sára òní máa ní í báyìí. السلام عليك يا أمه ìyá mi dìde. حتى طلع الفجر títí fá ọwọ́ pariwo ìyá rẹ̀ ó fi wá di àṣùbà ìjọ kejì kò mọ̀ pé ìyá ti kú. ثم وضع خده على خدها ọwọ́ àrígbélé ìpọ̀ ọwọ́ abẹ́rẹ́ tiẹ̀ ọwọ́ adọ́gbẹ́gbẹ́ imú síbi ẹnu ìyá rẹ̀ báyìí kó wọ́n gbé ipe
màmá mi ẹ dìde. wà fáwọn wàhálà fàmíà. ó fi ẹnu rẹ̀ ṣe déédéé ẹnu ya rẹ̀. wà wà yunadiya. ni wọ́n ń pè é ń pè màmí. bákíyà bùkà ṣẹ̀dídà. ìbẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ ìpéyà yóò mí atẹ́gùn ọ̀fẹ́ mọ̀. bákíyà bùkà ṣẹ̀dídà. wọ́n gé pé màmí ti kú náà ní. bùkà ṣẹ̀dídà. òyìnbá ti dé náà ní. bùkà ṣẹ̀dídà. kálá bá sọ̀rọ̀ báyìí. bùkà ṣẹ̀dídà. aláṣírí ẹni lọ́lọ́ yìí. bùkà ṣẹ̀dídà. bọ́lọ̀ bá ń dun ni àfi lọ́yẹ́ ẹni ìyá tèmi mà ti kú. bùkà ṣẹ̀dídà. báṣìírí ọmọ bá fẹ́ tú ìyá adó aṣọ àṣírí bò aṣọ àṣírí tiyín ló ti bọ́ yìí. bùkà ṣẹ̀dídà. kù tẹ́ pè báyìí. bùkà ṣẹ̀dídà. Ànábì Ìsá wa sunkún. asalaamu aleyki yahoo mahu. ó ní kí ọlọ́run kọ́ máa bá wọ̀ ya mi. kọ́dúnmọ̀ dọ́lẹ̀ ìlú. látàná òru ti kọjá. wà kíbálà náà rù. má bọ̀. asa wàkìtù faridatu ramani. má bọ̀ má bọ̀. fàbákàtìlì malaikatu sama bùkà ṣẹ̀dídà. ẹ̀rọ bá ní Muhammad. ẹ̀rí ẹkún tà Ànábì Ìsá ń sun. bẹ́kún ni ti pọ̀ tó. Bàbá. àwọn màláíkà tí wọ́n ń bẹ ń sánmà. bùkà bàkàtì alimalaika fi sàmáyì. gbogbo àwọn màláíkà náà bá ń bá Ànábì Ìsá sunkún pé ìyá rẹ ti kú ọmọ ni. wà bàkàtìlì jinnu. àwọn àjẹnú àwọn náà bá sunkún ipe aṣọ àṣírí rẹ ti bọ́. fáwọn Allahu ta'ala ilal malaika. ọlọ́run àwọn màláíkà sànẹ́bì Ìsá. máa yubukikun ya malaikati. ọlọ́run náà ọ̀rọ̀ ń sẹ́sà àwọn màláíkà kí ni ń pa yín lẹ́kún. qalu gbogbo wọn bá pé ilahuna ọlọ́run wa o. anta alamu. wọ́n náà mọ̀ ní ti ń pa wá lẹ́kún. faqala Allahu ta'ala inni a'lamu. ọlọ́run ni mo mọ̀ ń tòótọ́. wa ana a'lamu rahimi. bẹ́ẹ̀ tí ń bá Ìsá sunkún nínú ẹ̀ dáa àmọ́ wà á nà. wa ana a'lamu rahimina. èmi ní dúró tọmọ tí ọba níyà mọ́. wa ana a'lamu rahimina. èmi ni mo pa ìyá rẹ̀ mo sì mọ bí ti dáàbò bò. a'lamu rahimina. ọ̀tá ń bẹ́ ń tòótọ́ tí ìyá rẹ̀ ń sáré pé bò ní ọwọ́ ọ̀tá ò sí ní tẹ̀ èmi ni mo mọ bí ti là. a'lamu rahimina. wàhálà ń bẹ ń wájú èmi ni mo mọ bí ó ti yọ mẹ́. a'lamu rahimina. wà á nà. a'lamu rahimi. ọlọ́run ti ṣàánú ọmọ tí ò ní ìyá yóò ṣàánú ẹ̀yin náà. má bọ̀. wa isi munadi yunadi ya Isa. lẹ́ẹ̀kan náà màláíkà kan bá fọ́ lé Ìsá lẹ́gbẹ̀ẹ́ ọba pé. ya Isa ìfà ìrasaka. ó ní gbérí rẹ̀ dìde ìyá rẹ̀ ti kú. kọ́dìmọ̀ tàti òmùgá. ó ní ìyá ọmọláyé kọ́ ìtọ́ ń fọ̀rọ̀ ọ́ lọ sí ma. kọ́dìmọ̀ tàti òmùgá. ẹni tọ́rọ̀ rẹ̀ dùn mọ́jú ó ti kú o. kọ́dìmọ̀ tàti òmùgá. ẹni tí ó pè ọ́ sínú ilé ipe báyìí ni orin mẹ́rin báyìí ó ti kú o. kọ́dìmọ̀ tàti òmùgá. ẹni tọ́rẹ̀ rẹ̀ dùn mọ́jú ó ti kú o. kọ́dìmọ̀ tàti òmùgá. ẹni tó ń fẹ̀mí balẹ̀ lélẹ́rí ó ti kú. kọ́dìmọ̀ tàti òmùgá. ẹni ó mú yín wáyé mà ti kú. kọ́dìmọ̀ tàti òmùgá. bó o lẹ́ ti rí ayé yìí gbé báyìí. kọ́dìmọ̀ tàti òmùgá. má bọ̀. fásimùláhù àjìrákà. ọlọ́run ó sì san yá rẹ lẹ́sàn gbogbo dáadáa tó ṣe ó ti bẹ̀rẹ̀ sí ní rẹ̀sẹ̀ rẹ̀. kọ́lá Ìsá Allahumma. Ànábì Ìsá wa ké ọwọ́ ànújúnú ẹni mo ní gbogbo òbí rẹ bá ẹni tóbi rẹ bá kú. gbogbo ẹni tóbi rẹ bá kú. kọ́sọ́gbọ́n kọ́mọ̀sọ̀kù. kọ́sọ́gbẹ́ kọ́mẹ́sìkú. ìyá la pé. ìyá la pé. ta ló lè dàbí ìyá. ta ló lè dàbí ìyá. ta ló tún kù téèyàn ń gbè lẹ́yìn ìyá. àfáà yìí máa bọ̀. kọ́lá Ìsá Allahumma. Ànábì Ìsá bá ní ọlọ́wọ́. innaka taramkani. ó sì rí mi tán ọmọ pé yìí lẹ́nìkan ó sì payá mi. taramkani. orí mi tán àárín ọ̀tá ni mo wà bíbí mi ń jẹ́ ìyanu fáwọn ọ̀tá wọn kọ̀ láti pa mí ìyá tí ń dáàbò bò mí ló ti pa yìí. taramkani. lọ́jà sákò ńlẹ́ lọ́jà máa gbé yìí ó sì payá náà. wa tasma'u kalami. ọlọ́wọ́ bàbá ìgbọ́ ọba máa gbọ́rọ̀ tẹ́tí kọ́ gbọ́ tí mo fẹ́ wí. wàlá ya'fu alayka shay'un min amri. ìlágbára kan lẹ́yìn rẹ o ipa
bàbá mi ọ̀ka kìíní kan àmọ́ bà mí nínú jẹ́ ifọ̀ gbàyà yìí lọ́wọ́ mi lásìkò yìí. fàyínà omi kọ́dìmọ́ tàtí. bẹ́ẹ̀ mi ti kú nánu ní ìmọ̀ níyàmẹ́ nánu. kọ́dìmọ́ tàtí. ta ló kù tí ń gbé báyìí. kọ́dìmọ́ tàtí. ta ní fọ̀rọ̀ àṣírí lọ báyìí. kọ́dìmọ́ tàtí. aṣọ yìí mi lọ́ fàyà yìí. kọ́dìmọ́ tàtí. bàdánwò bá dé ẹni tẹ́mi sọ fún ni. kọ́dìmọ́ tàtí. ẹni tí ó gbé mọ́ wọ́ọ̀rì ni ta ló kù tí ó sọ bẹ́ẹ̀. kọ́dìmọ́ tàtí. ẹni tí ó gbé oúnjẹ ní jẹ́ òun ló ti kú yìí ẹni tí ó gbé mi ìbá fún òun lóúnjẹ wọn pa mí ló kù. kọ́dìmọ́ tàtí. ẹni tí ó gbé aṣọ ní wọ̀ òun ló ti kú yìí ẹni tí ó gbé tí ìbára sọ fún òun ìní sáyé òun ló kù. kọ́dìmọ́ tàtí. ta ló kù báyìí. wàlámù àṣìyàdì ìdàwà bàtìyà. àmọ́ mo gbà kádàrá mo gbà túláàsì yìí ní tí mo fẹ́ ṣe sí. fásilàálì àtàtúkàlìmọ́ni. ẹ̀rí ló bá gbé ìyá rẹ̀ ọ wá lọ sí i. fásilà. ọwọ́ ẹ̀ ọfàṣọ sí i la ọ wá sí i. ìjọ kìíní kò rọrùn sùn ìjọ kejì kò gbádùn ìjọ kẹta ọwọ́ ronú ọwọ́ dijọ́ kẹta ọwọ́ lọ bí sáré ìyá ni. fàkẹ́yìfà kọ́dí kẹ́yìfà wàjáde tí mo kọ́ màkìlúkì. padà sókè díẹ̀. yọ ìsà fásilà àtàtúkàlìmọ́ni yàbí. padà sókè. wàlámù àṣìyàdì ìdàwà bàtìyà. iná omi kọ́dìmọ́ tàtí. wàlámù àṣìyàdì ìdàwà bàtìyà. wàlámù àṣìyàdì ìdàwà bàtìyà. ó ní mo ti gbà ipò ti kú mo sì ti sin onílòdìjọ́ kẹta àmọ́ lónìí wọ́n. fásilà àtúkàlìmọ́ni. ìmọ̀ kò tíyà mi wà láti jẹta. fásilà àtúkàlìmọ́ni. mo rí mẹ́lẹ̀ ni bíyà ń jẹ́ ni ìmọ̀. fásilà àtúkàlìmọ́ni. aṣọ tí mo fi sin sẹ́ńbẹ́ńbẹ́ àwọn àbí wọ́n ti bọ́ lọ́rùn rẹ̀. fásilà àtúkàlìmọ́ni. tó jòkó ni àbójúó. fásilà àtúkàlìmọ́ni. ṣé wọ́n nà ni àbí wọ́n ń kẹ́. fásilà àtúkàlìmọ́ni. sọ́sùn ni àbí sunkún. fásilà àtúkàlìmọ́ni. ọlọ́wọ́ jẹ́ báyà mi sọ̀rọ̀ ìmọ̀rú kò tọ́ wa. túkàlìmọ́ni. jẹ́ rí ìyá mi bá sọ̀rọ̀. fásilà làwùlàwò. yẹn fílà ọbẹ̀ lọ́hùn ó sunkún ọlọ́run wa ní ọ̀dà àmọ́ yọ̀ǹda fún ọ lọ bí etí sáré ìyá rẹ kọ́ lọ́ọ́ bá sọ̀rọ̀. kẹ́yìfà wàwájàdá ọmọrù kẹ́yìfà wàjàdítì màkìlúkì wàmásí rúkì. ọwọ́ débẹ̀ ọwọ́ pe ìyá rẹ̀ ọwọ́ sọ fún ìyá rẹ̀ pé wọ ìyá mi. kẹ́yìfà oníbò lẹ́wà. wàjàdítì màkìlúkì. nígbà mo gbé sí sáré tán ṣé wọ́n mú ikú ń bẹ̀ ni àbí wọ́n fi yín lẹ̀ ń bẹ̀. wàmásí rúkì. ẹgbẹ́ ọ̀tún lẹ fi lélẹ̀ ni àbí tòsí. wàkẹ́yìfà ra ètìlíkùdùmọ̀ aláàrọ̀bíkì. sáwọn màláíkà náà yín ni àbí wọ́n ń kẹ́ yín. kẹ́yìfà ra ètìlíkùdùmọ̀ aláàrọ̀bíkì. bọ́ọ̀lù ọlọ́run ṣe sí yín sọ́lọ́ ń ná oore sí yín ni àbọ̀ ń ná bànújẹ́ sí. kẹ́yìfà ra ètìlíkùdùmọ̀ aláàrọ̀bíkì. ṣé ẹ bá fẹ́ níjì pàdé àbínú bínú rẹ lẹ́wà. kẹ́yìfà ra ètìlíkùdùmọ̀ aláàrọ̀bíkì. ìyá rẹ wá fún lẹ́sì. káyèrú màkìlì. olúwa máa mi ọ dàbí ká má fira wa lẹ̀ mọ́ ni ayélu makíìlì. ayélu màkìlì. ọlọ́run gbà mí tọwọ́ tẹsẹ̀. káyèrú màkìlì. ojú ìyọnu ló fi pàdé mi. wà má sí rí. ibi tí ń sùn láti jẹ ẹ̀ta àbàtà àlìjẹ́nà ni. kọ̀dáwùtò aláàárọ̀ bí fàwájáde tó rọ̀dì yá. ọlọ́run yọ́nú sí mi gbogbo kẹ́ni nà sí. ọlọ́run wà fàánù rẹ bí ọ. ọlọ́run wá fàánù rẹ bí ọ. ìyá wa alájà wa Zainab. ìyá wa alájà wa Zainab. ọlọ́run mọ́tà síbẹ̀ fáwọn náà. ọlọ́run dàgbọ́n sàṣẹ bẹ́ẹ̀ fáwọn náà. kọ̀dúkọ̀ dàmútò aláàárọ̀ bí fàwájáde tó rọ̀dì yá gẹ̀rẹ́gàdì bá ní. mo kúrò nínú ẹni tọ́lọ́run ń bínú sí bọ́dẹ́ni ìyọ́nú lọ́dọ̀ ọlọ́run mi. kọ́lá yàwó màrú. anabi Isa gbogbo ntọ́ sọ fún yín náà ọwọ́ ni wọ̀ ya mi. kẹfà wàjádìtì alámàlìmọ̀ọ́tì. bóòní ìgbà tí ìsínlélẹ̀ kú bóòní kú sẹ́yìn. kọ́lá ti alámàlìmọ̀ọ́tì. kẹfà wàjádìtì alámàlìmọ̀ọ́tì. sẹ́kù sọ́jà yín gbọ́. alámàlìmọ̀ọ́tì. bóòní nira kúrí. alámàlìmọ̀ọ́tì. sẹ́ẹ̀dààmú púpọ̀ báyìí. alámàlìmọ̀ọ́tì. sẹ́nira ọ̀bá yín báyìí. alámàlìmọ̀ọ́tì. kọ́lá ti àkísàmútù bí lẹ́sìn ìpàsákàbílì àkínàbíyà. ẹ̀rí ìyá rẹ̀ bá sọ fún ó ní mo búra pẹ̀lú ọba tó ṣe ọ́ là níbi ọlọ́run. máa sábà tí màwára tí àlìmọ́tì mi àlìkí.
wàhálà tí kú fẹ́ mi ṣe kè tán lára mi dì sí. masabati mararatul mauti min haliki. bí mo ti rí kẹ́tọ́ yìí sì rí mi ra rẹ̀ dì sí. Ala. àwọn bẹ lára mi dì sí. min haliki. ní ìtì ìgbádùn dì sí. min haliki. mo ti fa ẹ̀mí mi yọ ọkọ̀ tá pẹ̀lẹ́pẹ̀lẹ́. min haliki. Baba. fa alayka salamu ya habibi. àwọn ọmọ mi fa alayka salamu. fa alayka salamu. òní gbé ayé ìnira ń tiẹ̀. fa alayka salamu. ayé òní sú ọ. fa alayka salamu. òní sunkún ipé kí lọ wáyé sí. fa alayka salamu. ìbànújẹ́ tí ó pè yín lọ báyà mi lónìí kò ní kàn ọ́. fa alayka salamu. Baba. ya habibi la yaumil qiyamati. tí lópin ìgbà tó o bá ń bẹ láyé o ní ma àgbákò ayé o sì ní ma ìnira alimọ́tò atimu alimautu khatimu. ẹ dákun gbogbo àwa tá ń bẹ láyé a ti parí rẹ o alimautu hatimun. ọ̀sẹ̀ ni o lè bọ́ ń bí kú alimautu hatimun. bá o bá lówó kò pé kíkú ọmọ pa ọ́ alimautu hatimun. iyì rẹ ò pé kíkú ọmọ pa ọ́ alimautu hatimun. gbajúmọ̀ rẹ ò tí ikú dànù alimautu hatimun. àṣẹ ọwọ́ rẹ ò wúlò wájú kú alimautu hatimun. àṣìkí rẹ ò wúlò wájú kú alimautu hatimun. wàhálù lẹ́sìn tó kíru ọ́. ọ̀yá yìí tagafalu alimu. bàdà ṣẹ́ẹ̀bì wálé ara mi. kálukú ọmọ pira rẹ bá a bá tiẹ̀ kú mbọ ni wọ́n náà ń lọ bàdà ṣẹ́ẹ̀bì wálé ara mi. wọ́n rí kálukú mẹ́lẹ̀ ń tòótọ́ ṣé wọn náà gbénu ilẹ̀ àbí wọ́n tún yọ ọkọ mẹ́ bàdà ṣẹ́ẹ̀bì wálé ara mi. bàbá àwọn kan ni wọ́n sin tí wọ́n tún lọ gérí wọn ṣé yóò tọ́ sí wọn náà. bàdà ṣẹ́ẹ̀bì wálé ara mi. Bábọ̀. làmúyẹsẹ̀ idun. lìyàwó mi tẹ̀lé lùbí. àwọn tó kù tá ń lo ayé lamsesta idun làmúyẹsẹ̀ idun. dáadáa rẹ ǹjẹ́ nítorí ọlọ́run ni làmúyẹsẹ̀ idun. sàrà rẹ ṣe nítorí ọlọ́run làmúyẹsẹ̀ idun. àwẹ̀ ní bọ̀ yìí mílíkì ọba jẹmẹlì ẹlòmíì làmúyẹsẹ̀ idun. ìrẹsì ó dì mẹlì ẹlòmíì làmúyẹsẹ̀ idun. ẹlòmíì ò tí ì rí ní tí ó fi sínú ẹlòmíì sì ń fi rẹsì ṣòfò làmúyẹsẹ̀ idun. ẹlòmíì ò tí ì rí ní tí ó fi gbààwẹ̀ àwọn ìkẹsì ń nànàkúnà làmúyẹsẹ̀ idun. wọ́n tọ́lọ́ bá kẹ́kẹ́ yẹn nú àwẹ̀ làmúyẹsẹ̀ idun. wọ́n tọ́lọ́ bá sànù sànù ẹlòmíì làmúyẹsẹ̀ idun. wọ́n tọ́lọ́ bá kó àsìkìtì mọ̀ pé kèé ṣe tiẹ̀ nìkan àwọn tálíkà níbẹ̀ làmúyẹsẹ̀ idun. ìyàwó mi tàbí màálùbí rẹ̀. ìjọ tó o bá pàdé ọlọ́run gbogbo dáadáa yìí náà ni ó jẹ́ràn lọ́wọ́. tàbí màálùbí. Bábọ̀. òkè àwọn sí àwàlà yòdìwé mìíràn lẹ́ àṣemí. òkè àwọn sí àwàlà yòdìwé mìíràn lẹ́ àṣemí. tọ́lọ̀ ń kẹ́ tọ́lọ̀ ń ṣẹ́gi ọ̀la fún ọ nfàsíkò yìí ṣe wáàsí fún ọ lámìẹ́sítà ìdùn làmúyẹsẹ̀ idun. ó ti gbàgbé ó ti sùn ìgbádùn ti jọ gbàgbé pé yẹn máa kú. làmúyẹsẹ̀ idun. eléyìí ò pé ni sọ̀rọ̀ bí bàbá rẹ kú nítorí kí wọ́n mọ̀ kú mọ́ ni làmúyẹsẹ̀ idun. sọ̀rọ̀ bí ìyá rẹ kú nítorí kí wọ́n mọ̀ kú mọ́ ni. làmúyẹsẹ̀ idun. wọ́n náà yà ṣe dáadáa nínú Ramadan yìí bàbá lọ bẹ́ẹ̀ tó rí dáadáa ṣe fáwọn èèyàn ọmọ gbénu. làmúyẹsẹ̀ idun. táwọn ti bá ọ tí ọba bá ọ láyé kí ló wí fọlọ́ làmúyẹsẹ̀ idun. èyí tá a fẹ́ kó sínú ẹ̀ yìí tó bá fi lè bọ́ kí sàárà rẹ pọ̀ làmúyẹsẹ̀ idun. ṣàánú tálíkà ń bẹ̀ kọ́ pọ̀ làmúyẹsẹ̀ idun. ṣàánú ẹni tí ò lẹ́nìkan kọ́ pọ̀ làmúyẹsẹ̀ idun. àwọn obìnrin tí wọn lọ́kọ mọ́ fún wọn lóúnjẹ làmúyẹsẹ̀ idun. àwọn ọmọ ilé kéwú tí wọn lọ́nà tí wọn jẹun fún wọn lóúnjẹ làmúyẹsẹ̀ idun. àwọn afọ akọmọ ń kéwú tí wọn ṣiṣẹ́ mi lẹ́yìn alukurani ẹgbẹ́ oúnjẹ lọ bá wọn lé làmúyẹsẹ̀ idun. ẹwọ mọ́sálásí kọ̀ọ̀kan àwọn afọ àtẹ̀fsírì ẹ fún wọn ní nǹkan àwẹ̀ làmúyẹsẹ̀ idun. ṣàánú àwọn ìmáàmù tí wọ́n ń jí lóru làmúyẹsẹ̀ idun. ẹ ṣàánú àwọn làdáni làmúyẹsẹ̀ idun. ẹ ṣàánú àwọn àfọwàsí làmúyẹsẹ̀ idun. àwọn tí wọ́n gbé sí ọlọ́run dání ẹ méje wọ́n rà ní làmúyẹsẹ̀ idun. ẹ méje bànújẹ́ kíláàfì sínú ẹ méje ọkàn wọn. làmúyẹsẹ̀ idun. gbogbo olówó tí bá ń bẹ nínú ìlú kan táwọn tálíkà bẹ ń banújẹ́ gbogbo yìí lè wọ náà. làmúyẹsẹ̀ idun. lìyàwó mi tàbí màálùbí rẹ̀. òkè àwọn sí àwàlà yòdìwé mìíràn lẹ́ àṣemí. òkè àwọn sí àwàlà yòdìwé mìíràn lẹ́ àṣemí. nígbà tí wọ́n gbé ìyá wa Zainab tí wọ́n gbé wọn wọlé aṣọ òdìjẹ́ ẹni báyìí kálukú wa dìde ọ̀rẹ́ túká àwọn ẹbí túká la ilaha illallah wọ́n wá kú àwọn ọmọ nìkan ìyá yẹn ọmọ wa sọ̀rọ̀ gbogbo ẹni yòówù ní mo ní gbogbo ẹni tó bá wọ sàárè kọ̀sọ́gbọ́n kọ́mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ni
kò sọ́gbẹ́ kọ́mẹ́sọ̀rọ̀ ọ̀rọ̀ ni. àmọ́ tó lè yọ òkú náà nínú wàhálà ni àfi sàrà àtàdúrà. àwọn tó lè yòókù nù sàrà àtàdúrà náà ló lè yọ. ọ̀pọ̀ ọmọ pé àsìlámà ní. àsìlámà ní àlù bíbá tí ní ìsàwọ̀. ọ̀yá yìí. wàsáàbù àlìbáyà wà zàzà. máa bọ̀. wàtàkù ní mádùmá yà ìsà. má bí ẹdí àlìyáwó mẹ́ ilà àlìbùkẹ́. wàkúlù àkàrànà káàlámù yẹ̀kùn. wàkúlù àṣàtì kọ̀rí àti. wàláwọ̀ tààrà lè àwọn tààrà àyàtì. bàkẹ́tàlì yà sọ èmi má tàrẹ́. bàkẹ́tàlì yà sọ èmi má tàrẹ́. àsìlámà nílé àlù. àsìlámà nílé àlù. gbogbo ẹ̀yọ́ ọmọ mi bíbẹ́ẹ̀dì mi ti fẹ̀ tó ẹni ọgbà mi mẹ́nà nù. àsìlámà nílé àlù. ilé tí wọ́n ti gbé mi ìyàwó náà ní ilé ìwọ́ bẹ̀ mẹ́nu. àsìlámà nílé àlù. ǹjọ́ mo bímọ àkọ́bí nígbà tẹ́lu mi ò bímọ. àsìlámà nílé àlù. ǹjọ́ mo gbé ìyàwó bígbà tí wọ́n gbé yẹn ìyàwó rí. àsìlámà nílé àlù. inú ọkọ mi ń dùn ìpè mi náà ti kú ò lápẹ́. àsìlámà nílé àlù. mo wá kú ò nílé náà ilé ìwọ́ bẹ̀ mẹ́. bíbẹ́ tí ní ìsàrẹ́. ibi kẹgbẹ́ mi sí inú olókù tí ma gbé. bíbẹ́ tí ní ìsàrẹ́. máa bọ̀. wà ń sọ́ra fún wa ní fáyà wá sàtà. bébí bá ń pa mí kí ni jẹ́ ń bẹ̀ báyìí. fáyà wá sàtà. bó gbẹ́mi bá ń gbẹ́mi ibo ní ti ro mi. fáyà wá sàtà. mo bá fẹ́ báyẹn sọ̀rọ̀ ta ní ìbáṣọ. fáyà wá sàtà. èmi tí ì ti pe ẹbí tí wọ́n dáhùn ìrẹ́ nìkan pè mọ́. fáyà wá sàtà. àwọn ọmọ mi fẹ́ràn mi kò síbi mo tì wọ́n sí tí wọn ò ní lọ ìrí wọn tì sí. fáyà wá sàtà. máa bọ̀. wàtàkù ní màdùmá yà ìsà. ó fi mi nìkan lẹ̀ má dùn mọ́ ẹ̀yà ìṣà ayùnyùn mi. màdùmá yà ìsà. ìrẹ́ ni bá dámọ̀ràn. màdùmá yà ìsà. bọ́bọ̀. má bí ẹ̀rí àlìyáwó mẹ́. ìyá yẹn ọmọ pé kò sí nǹkankan fún mi mọ́ lónìí. má bí ẹ̀rí àlìyáwó mẹ́. ẹbí ti lọ. má bí ẹ̀rí àlìyáwó mẹ́. ọ̀rẹ́ ti lọ. bí ẹ̀rí àlìyáwó mẹ́. ọmọ ti lọ. bí ẹ̀rí àlìyáwó mẹ́. ìrọ́kọ mọ́. bí ẹ̀rí àlìyáwó mẹ́. ìrọ́ bí alábàáfẹ́ ẹ̀rí àlìyáwó mẹ́. ìrọ́ lólùfẹ́ mọ́. bí ẹ̀rí àlìyáwó mẹ́. ìrọ́ nìkan mọ́. bí ẹ̀rí àlìyáwó mẹ́. ọwọ́ tó mọ̀ wò sí. ilà àlìbùkẹ́. kú tí ń sùn ilà àlìbùkẹ́. ilà àlìbùkẹ́. ilà àlìbùkẹ́. ìkéni. ilà àlìbùkẹ́. mo ti sunkún ìrẹ́ni rẹ̀ mi. ilà àlìbùkẹ́. mo ti ké ìrẹ́ni kí mi. ilà àlìbùkẹ́. èmi nìkan ni mo wà nù òyì wọ́n tó pákó lé mi lérí. ilà àlìbùkẹ́. wọ́n tún mọ irọ́ lé mi lérí. ilà àlìbùkẹ́. wọ́n tún fi yèèpẹ̀ bò mí lérí. ilà àlìbùkẹ́. ibi tó tún fẹ́ yọlẹ̀ wọ́n tún fẹ́ wé dì. ilà àlìbùkẹ́. ẹ ti gbàgbé kó oru ń bẹ̀ ni. ilà àlìbùkẹ́. inú ilẹ̀ gbóná. ilà àlìbùkẹ́. débi tí màá bẹ̀rẹ̀ láyé. ilà àlìbùkẹ́. kúlù máa kálẹ̀. wàhálà yẹn ọmọ mi lérí mi. káàláwó yẹ̀gùn. torí kí n má bàa kú wọ́n padà wá kú. kúlù máa kálẹ̀. ń gbọ́ pé kú ń bẹ ni. káàláwó yẹ̀gùn. wọ́n padà kan èmi náà. kúlù máa kálẹ̀. bàbá mi ti kú ti pẹ́. káàláwó yẹ̀gùn. èmi náà má padà kú ni. kúlù máa kálẹ̀. wàhálà yín lérí mi àwọn ọmọ wọn ra mílíkì wa. káàláwó yẹ̀gùn. torí kí n má bàa kú wọ́n padà wá kú. kúlù máa kálẹ̀. lójoojúmọ́ ni wọ́n ń tọ́jú mi. káàláwó yẹ̀gùn. nítorí kí n má bàa kú wọ́n padà kú. kúlù máa kálẹ̀. káàláwó yẹ̀gùn. wà kúlù máa ṣáàtú kọ̀rí àti. wàlẹ́ ọ̀tàrà ni o. bàbá ìpẹ́yìn ọmọ mi bá rí mi. làwùtàrà ni. bàbá ìpẹ́yìn ẹbí bá rí mi. làwùtàrà ni. bẹ́yìn ọ̀rẹ́ bá rí mi. làwùtàrà ni. ẹ̀yin ará àdúgbò tẹ́ bá rí mi. làwùtàrà ni. ẹ̀yin obìnrin lé tẹ́ bá rí mi. làwùtàrà ni. ẹ̀yin ará àdúgbò tẹ́ bá rí mi. làwùtàrà ni. lọ́wọ́tara àlàtì. làwùtàrà àlàtì. bẹ́ẹ̀ bá ma kò tí mo wà pẹ̀lú bíbi tí ó gbé mi sí. làwùtàrà àlàtì. Bàkẹ́tàlì. bàkẹ́tàlì yà sọ èmi máa tàrẹ. bàkẹ́tàlì yà sọ èmi máa tàrẹ. Bàkẹ́tàlì. bàkẹ́tàlì. ẹ bá ma sunkún. bàkẹ́tàlì. ẹ̀yin ọmọ mi ẹ bá ké. bàkẹ́tàlì. ẹ̀yin ẹbí ẹ bá ké. bàkẹ́tàlì. ẹkún lèmi náà ń sùn. bàkẹ́tàlì. bẹ́sọ̀ tẹ́nẹ̀ nù ni. bàkẹ́tàlì. ẹ̀yin tá a jọ ń ṣe wọléwọ̀de àríra wa mẹ́nu. bàkẹ́tàlì. ó dìgbò ṣe. bàkẹ́tàlì. ó di téèyàn bá ń jọrọ ẹni. bàkẹ́tàlì. ó di bẹ́ẹ̀ bá lálàá mi. bàkẹ́tàlì. ilé wọlé wa mẹ́. bàkẹ́tàlì. ilé pọ́mọ mi mẹ́. bàkẹ́tàlì. ilé pẹ́bí mi mẹ́. bàkẹ́tàlì. àwọn àbúrò mi ó dìgbà. bàkẹ́tàlì. àwọn ẹgbẹ́ mi àríra mẹ́. bàkẹ́tàlì. yasọ ìmí máa tàrẹ. bàkẹ́tàlì yasọ ìmí máa tàrẹ. ẹni mo ní tí máa wá pa tí máa sọ ẹkún òkú di ẹ̀rín. àwọn afáàní tí máa ń sọ ẹkún òkú di ẹ̀rín. òun náà ní sàárà. òun náà ní sàárà. àti àdúrà. àti àdúrà. ọlọ́run àfààní rẹ bí ọ. ọlọ́run àfààní rẹ bí ọ. mọ́sàbá wa kẹ́ ìyá wa. mọ́sàbá wa kẹ́ ìyá wa. ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn. ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn. ẹni mo ní ìṣèfìdá mo ti dúró yìí. àwọn àlùfáà ṣèfì.
lọ́dọ̀ ẹnìkan jọ̀dọ̀ rẹ lọ. ọmọ pa ààrẹ kan ìkẹ́ lọ́dọ̀ ẹnìkan jọ̀dọ̀ rẹ lọ. ààrẹ kan àforíjì lọ́dọ̀ ẹnìkan ju ọ̀dọ̀ rẹ lọ. àforíjì ààrẹ kan rẹ lọ́dọ̀ ẹnìkan jọ̀dọ̀ rẹ lọ. bẹ́ẹ̀ ti lè wọ́ gbọ̀ tó. bẹ́ẹ̀ ti lè wọ́ gbọ́ tó. àbó ti lè wọ́ gbẹ́ tó. àbó ti lè wọ́ gbọ́ tó. yóò mú nǹkan méjì dọ́dọ̀ Ọlọ́run. yóò mú nǹkan méjì dọ́dọ̀ Ọlọ́run. èyí ó mú ẹsẹ̀ lọ. èyí ó mú ẹsẹ̀ lọ. èyí ó sì mú ẹsẹ̀ lọ. èyí ó sì mú ẹsẹ̀ lọ. àmọ́ bẹ́sẹ̀ ìyá wa ti tó. àmọ́ bẹ́sẹ̀ ìyá wa ti tó. àsìmọ̀ bẹ́sẹ̀ wọn ti tó. àmọ́ bẹ́sẹ̀ wọn ti tó. èyí tó dá wa lójú ní gbé àforíjì Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. èyí tó dá wa lójú la àforíjì Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. èyí tó dá wa lójú ní pé ìkẹ́ Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. ìkẹ́ Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ. ọlọ́mọsà bá kẹ́ wọn. ọlọ́mọsà bá wa kẹ́ wọn. la ilaha illallah. ọlọ́kọ̀ọ́sọ́ bá ká fọlọ́hún. níye wa yìí. níye wa yìí. a ṣe kalimatu musharafa. a ṣe kalimatu musharrafa. a sì tún ṣe àwọn sẹ́mi lẹ́yìn rẹ̀. a tún ṣe àwọn sẹ́mi lẹ́yìn rẹ̀. bàbá wa ṣe tán. bàbá ṣe tẹ́. tọ́ bàbá lè ṣe sàrà rẹ̀ ó dáa púpọ̀. bàbá lè ṣe sàrà rẹ̀ ó dáa púpọ̀. anáwó àlàmú. la ilaha illallah. لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما والعلي العظيم لقد جاءكم رسول من أنفسكم ألهاكم التكاثر فتعلمون ألا لو تعلمون اليقين أترون الجحيم ثم لا ترون اليقين ثم لا تسألون يوم يسعن النعيم بسم الله الرحمن الرحيم قل هو أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد التحيات لله الزاكيات لله الطيبات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين. mo ní ọbẹ̀ láti rí àkọ́kọ́ nínú àwọn ọmọ ẹ̀yà. àwọn ọlọ́bẹ̀ láti rí àkọ́kọ́ nínú àwọn ọmọ ẹ̀yà. àwọn darí. àwọn dà àwọn àlùfáà. kílẹ̀ fi ránṣẹ́ sí màmá. lápapọ̀ jẹ̀mọ́ wọ́n mú owó wá tó sì pọ̀. wọ́n sì tún kó tírà wá. wọ́n tún kó tírà wá. gbogbo àǹfààní tí kálukú ọba rí nínú tírà nìkan máa mú ládàá rẹ̀ báyà wá. àmín. ẹlẹ́mọ̀ ní gbogbo ọtọ́ bá máa pé ọtọ́ sí wọn náà. gbogbo ọtọ́ bá máa pọ́ tọ́ sí wọn náà. àbí tí wọn náà ní òkú lọ́rùn. àbí tí wọn náà ló kú lọ́rùn. wọn náà débi. ìwọ náà débi báyìí. lẹ́ẹ̀kan náà. lẹ́ẹ̀kan náà. kí n tó wá ṣe útúbà. káwọn àlùfáà tó wá ṣe útúbà. Allahu yarhamuha. الله يكرمها الله يبعثها في أحسن الصور ويبعثها الله يكرمها الله يبعثها في أحسن الصور الله يرحمها الله يكرمها الله يبعثها في أحسن الصور الله يرحمها الله يكرمها الله يبعثها في أحسن الصور الله يرحمها الله يكرمها الله يبعثها في أحسن الصور ọ̀kan nínú àwọn ẹrú Ọlọ́run. ọ̀kan nínú àwọn ẹrú Ọlọ́run. ó ní màmá òun. ó ní màmá òun. òun náà rántí wọn lónìí. òun náà
ọlọ́mọsà bá ń kẹ́ wọn. ọlọ́mọsà bá wa kẹ́ wọn. ọlọ́mọsà ṣe bẹ́ẹ̀. ọlọ́mọsà ṣe bẹ́ẹ̀. ìyá wa alájà wa Zainab. ìyá wa alájà wa Zainab. tí gbogbo wa torí wọn pé. tí gbogbo wa torí wọn pé. ọlọ́mọsà bá kẹ́ wọn. ọlọ́mọsà bá wa kẹ́ wọn. Allahumma ighfir li wa liwalidayya wal mu'minina wal bá a fẹ́ mu'minat. jà òkú alọ́kùnrin lóbìnrin wa. muslimina wal muslimat. àtàwọn tó gbọ́dọ̀ ọkùnrin lóbìnrin àtàwọn tí wọ́n ń bẹ láyé àtàwọn tó ti kú. Allahumma ighfir li wa ajila wa ọlọ́run jẹ́ àwọn náà pẹ́ láyé ọlọ́run má jà ń lò gbèsè ayé.